Ìyá ni wúrà iyebíye o. Ìyá ni wúrà kò dẹ̀ ṣe fowó rà. Ìyá ni wúrà iyebíye o. David. Ìyá ni wúrà kò ṣe fowó rà. Orí ẹ̀jẹ̀ orí ẹ̀jẹ̀ ò ṣèyá ọmọ kalẹ̀ o. Mama Ronke kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ ṣẹ́ o. Ẹ bá mi kí màmá mi, màmá ni. Ẹ bá mi kí màmá mi, màmá ni. Abiyamọ màmá ni, màmá ni. Ìyá rere ni màmá mi, màmá ni. Màmá Sherifatu o, màmá ni. Màmá Ronke ni, màmá ni. Màmá Bímbọ́lá ni, màmá ni. Màmá Adéjọkẹ́ ni, màmá ni. Màmá David ni, màmá ni. Ọmọ Fákọ̀yà ni, màmá ni. Ẹ bá mi kí màmá mi, màmá ni. Ẹ bá mi kí màmá mi, màmá ni. Happy birthday to you. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìmọ̀ṣe lágbára Ọlọ́run ọba o. Ọlọ́dún máa mọ̀dún ẹ lọ́dún. Ògòǹgò á mọ̀ tiẹ̀ láàtàn. Oyin máa mọ̀ tiẹ̀ nínú àfárá. Èjòlá máa mọ̀ tiẹ̀ nínú àpà. Ògòǹgò á ti mọ̀ tiẹ̀ lórí àtàn. Ọbọdún tuntun bá dé pèrègbọ́n àmọ́ sọ tuntun wọ̀. Torọ́dọọdún ní sàkórúwé. Ọdọọdún ní láǹsọ lọ́gùn o. Ọdọọdún nìkan so lọ́gbọ̀n. Ọdún òní dé o. Ọlọ́bísí máa ń gbọ́. Ọdún òní dé ká má ṣe rọ́mọ bí lórí àti àsọdúnmọ́dún lágbára Ọlọ́run ọba. Ọmọ rẹ ní pé wàá gbọ́ bí Olúgbọ́ ti gbọ́ o. Ó ní pé wàá pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́. Ó ní pé wàá gbọ́ bí àgbà kan tó gbọ́ ọmọ Wúsà gbára. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìmọ̀ṣe lágbára Ọlọ́run ọba o. Olúwapàmílẹ́rìn ló gbé mi wá bí. Ó ní kìyìn bí ológun ẹ̀rọ o. Ó ní ìpèyìn bí ọlọ́pọ̀ ìwọ̀fà o. Ó ní kìyìn bọ́ ti ń kan baládé o. Ọdún èyí kò ní jáse mọ́ lágbára Ọlọ́run ọba ibi oníbàáyín. Ẹ ò ní sí nílé lọ́jọ́ tẹ̀bí bá ń palẹ̀ lágbára Ọlọ́run ọba onírí lọ́nà. Lọ́jọ́ tẹ̀bí bá ń pọ̀nà. Lágbára Ọlọ́run ọba ilé ayé yóò nìkan lágbára Ọlọ́run ọba o. Ìjẹ̀bú sẹ́ni rẹ̀ o. Ṣé kí máa bọ̀ ní abẹ́hùn ni? Ọmọ dúró mọ́dé nìyẹn o. Ọmọ dúró mọ́sù gbẹ̀dì ẹ̀jẹ̀. Ọmọ aládìyẹ ògógó mọ́gá o. Adìyẹ bá lókun lé bàbá yín. Omi lele ń bára orokun ara ọ̀rá adìyẹ o. Ọmọ dúdú rẹ̀ ò mọ̀ bẹ́ẹ̀ ṣe. Pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe ò sí nílé. Ọmọ aráyà mọ̀ roko. Ìyá bàbá yín roko dá ẹ̀yẹ̀wò lọ. Ọmọ onísùnlé kò máa sọ́bẹ̀ ọbẹ̀ tó ń bẹ nílò ọmọlé bàbá. Ọmọlé bàbá tó bí ní lọ́mọ. Ọmọ aládìyẹ ògógó mọ́gá o. Adìyẹ bàlókun lé bàbá yín omi lélẹ̀. Ilé o ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ o. Ọ̀yọ̀yọ̀ mọ̀yọ̀mọ́. Ohun tí ṣe ni ò lè pa ni. Ẹ ò mọ̀ pé bàbá òun jẹ́ bọ́wọ́ ẹni ẹ̀ ní wíníwíní o. Ẹ ò mọ̀ pé bóun jẹ́ bọ́wọ́ ẹni ẹ̀ ní wíníwíní. Bóun jẹ́ bọ́wọ́ ẹni ẹ̀ yòókù àwọn sọdún àgẹmọ. Ẹ wá wò jẹ̀bú ìyá ọmọ eré ní ìwà. Ọmọ dúró mọ́dé o. Ọmọ Awùjalẹ̀ ọmọ ọba Àjàgbàlú rẹ̀ o. Ebi ọmọ nílé ló pè tiẹ̀ nílé. Ọmọ ọlọ́nà ló pè tiẹ̀ lọ́nà. Owó
ọdún ayọ̀ lẹ́sìn mo ṣe orí mi jẹ́ ń dàbí onílé yìí ni wọ́n fi máa sọ wípé kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́ pátápátá wo láhùn rárá ṣùgbọ́n wọn kì í sábà. ọmọ alágẹmọ ogun wà yọwọyọ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ olówó òsì lè sálẹ̀ ilé ọmọ fọwọ́ bẹ́ẹ̀ ní fọyọ̀gàn ọmọ olówó ànánà tán ọmọ olówó òsì lè sálẹ̀ ṣebí náà bàbá yín nìkan náwó dọ́là gé èbó tó dé èbó bá dé tó owó dọ́là ń pọ̀ sí i lójoojúmọ́ àtẹ̀yẹ ìsàmọ́dún ayamọ́ra kìyàn àtẹ̀yẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba.